IDC. Bàdà Rúkú mú. Bàdà Rúkú. Ẹ o mi mọ yín sí ta pé ìbàdà ìwéyè la kọ̀ mú kí. Ó ń ja èmi kéré nu. Lẹ́yìn Olúwa jẹ́ APC. Ìbàdà ìwéyè tó lóye mú kí. IDC ó ṣe ẹ̀mọ́ tó dùn mí ju. Kí ló ti ṣe ṣe kí ọmọ èrè? Ẹ̀mọ́ tó dùn mí ju ìbàdà tá a mú kí dẹ́pẹ́ àyọ̀n bẹ̀ la lò. IDC ń bá sọ ọkọ̀ òde fífi pé wàláì ọmọ tó yẹ pé ìṣẹ́jú mi náà fi bí. Ó sì ṣẹ́jú mi dàgbà báyìí. Wàlá mo sọ fún mi pé ọmọ bàbá ilẹ̀ máa bí bàtọ́ máa bí tọ́ ni mo sọ ọkùnrin ọmọdé máa bí yahoo ló yé sí. Wàhálà ó ti náwó buku o tẹ́tò níbi 554 ni. IDC àníkọ́dún yóò tó parí mo gbé lọ́sọ̀ ògbówó. Ọ̀yà Rúkú ògbówó tẹ́kọ́dún tó parí mo gbọ́dọ̀ ṣògùn òṣì. Àní mo gbọ́dọ̀ ṣògùn owó sí IDC pàwádà sí kẹsàn-án wàhálà mo bẹ̀rẹ̀ sorí kí ni yóò mú mi kíkan kíkan ní o. Ó mú mi kíkan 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 kíkan. Ọ̀yá Rúkú wéyẹ́dún ọ̀nà ọ̀dún mi náà. Ajá máa ṣògbọ́n ẹ̀ papọ̀ ni. Ọ̀yá pé ibi tẹ́ ìgbẹ́ láti ṣe ọjọ́ yìí. Bàbá rẹ̀ mú ẹbẹ̀ lọ ṣògbọ́n owó. Ẹbẹ̀ lọ ṣògbọ́n owó. Sùúrù yẹn mo gbọ́dọ̀ ṣògbọ́n owó. A gbọ́ ọmọ tó wo tí o tó mi náà ti wọ mọ́tò tẹ́lẹ̀ lo mọ́tò. Ìgbàgbé là láìsí láàlà. Ìkọ́ táwọn kírísítẹ̀ máa ń sọ ni ẹ. Ìgbàgbé yẹn lọ́sẹ̀ láìsí láàlà. Láìsí o, ta ló wà láàyè jẹ́ pé kò ní láàlà. Jésù gan fẹ́ sí láàlà. Jẹ́ kí n gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ sọ. Ẹ bẹ́ẹ̀ sọ. Wájúkú. Ẹ jẹ bàbá yẹn. Ẹ ò gbọ́dọ̀ kúkúrú. Tẹ́jọ́ máa ń ṣe tẹmájọ́ kàkẹ́ ń gbọ́ lọ́wọ́ ni. Bọ́dọ̀ yẹn ti kú. Ṣé o ṣe mọ ìgbà yẹn? Mọ́tò ló pa wọ́n. Mọ́tò ló pa wọ́n. Ẹ jọ bọ̀dà pupa tó ga tó níye yẹn náà táwọn máa ń ṣe bíi kàkẹ́ ń gbọ́ làwọn náà. Àwọn ọmọ ìgbà yẹn wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́ àti ọdún mẹ́ta ni. Ọdún mẹ́ta ni. Ọdún mẹ́ta ni. Ọdún mẹ́ta yìí kọ́tẹ́ yẹn fún mi. Ọdún mẹ́wàá. Bọ́lẹ̀ mo wọ́n sí bàbá tó máa ra gúdìgúdì wà fún mi tó bá ti bẹ̀rẹ̀ fún bò làwọn náà. Wọ́n lọ yí sí. Ọdún lọ wá sí yẹn. Àrò lọ wá. Àrò lọ wá. Àrò wọ́n lọ wá. Tabakọ̀ tẹ̀ máa kúta tabakọjá tabakọjá ẹ̀ kí ní bá ibẹ̀ lọ wá. Ẹ̀jọ̀ ṣé ìmọ̀ bóyá ìtẹ́ wà láàárọ̀ yẹn bí oògùn olóṣè tó fi jalè ṣe pé kó gbà ẹ fọkàn balẹ̀ kí àsìkò olóhùn kó dé ẹ má kọjú ṣoògùn oògùn owó tako ṣoògùn ọgbà mẹ́lẹ̀ fi gbá ìfẹ́ fi ṣoògùn owó jà ẹ àwọn tó wà ní station list àwọn kan ń dúpẹ́ wọn yìn ọlọ́run èyí tó wà ní hospital gan àwọn kan ọ̀ṣì ló gbàdúrà ọ̀ṣì yìn ọlọ́run ibi tó wà abọ́sọ̀ sí ẹyin tẹ́ ẹ wà tẹ́ ẹ jẹun tẹ́ ẹ mí tí kankan ò ṣe yín tẹ́ ẹ wà láyé tẹ́ ẹ rí ìlà kankan tẹ́ ẹ jẹ́ kí kankan ṣọ̀ jẹ́ tẹ́ ẹ tó bá lọ sí tó bá jẹ́ kankan ṣọ̀ tẹ́ ẹ tó bá lọ sí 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 kọkọ ṣàtò lẹja ni. ọ̀gá kúkúrú ẹ mọ ìjà ìjọba máa sọ àǹtí sùdí ẹni sọ̀rọ̀ sọ ẹ mọ ìjà ìjọba máa sọ pé mo dúpẹ́ pé mo rí àánú gbà. gbọ́dọ̀ ló rí ọ láti làlà. pé mo rí àánú gbà. tọ́lá tẹ̀ nìkan fẹ́ẹ́ tó wà láyé gbà wò ó ènìyàn lórí àánú gbà. ọ̀gá kúkúrú ọlọ́run aṣọ́pàdé wọ́n tó kọ̀ọ̀kan ṣọ̀ ní ẹ̀jẹ̀ kan. ó kú ebi bá kún onúṣe àbùṣebùṣe. ọlọmẹsọ ẹ wà lọwọ ń kọjẹ. tí wọ́n ti ń mọ̀wọ́ mọ̀ ẹ láti bò ó pé wọ́n ti ò lọ́pọ̀ lọ́dún. ẹ mú kóróṣó lọ ọmọ yẹn náà ikọ̀ tó wọ̀ ni. àwọn bẹ́ẹ̀ fẹ́ dẹ́ ẹ tí wọ́n yẹ. IDC sọ lóore nù lẹ́fẹ̀ẹ́ látàdúgbò. ẹ kàwá ni.